Ọlọ́run máa ń bá ìjọba ṣe kì í bá wọn olóṣèlú ṣe. Tẹ́ ẹ bá máa rí Ọlọ́run rárá ní agbo òṣèlú, á jẹ́ pé ọmọ rẹ̀ kan wà tíjọba tiẹ̀ ń gbénú ẹ̀ tó wọ agbo òṣèlú. Bọ́mọ ẹ farabalẹ̀ ẹ̀yin ẹ wò nílùú yìí a ti dénú ayé yìí náà ó tójọ́ mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ ti dénú ayé yìí tójọ́ mẹ́ta. Ìjọba Nàìjíríà ní ká máa wò. Kò sígbà kankan tí alásọtẹ́lẹ̀ kankan sọ ń sọ́ọ̀sì ibì kan pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa báyìí ni Olúwa wí nígbà báyìí. Ààrẹ Tinubu ni ó jẹ́ ààrẹ Nàìjíríà. Kò síbi tá alásọtẹ́lẹ̀ ti sọ. Tẹ́ ẹ bá rí wòlíì tó sọ nígbà òṣèlú inú kò ti gba dọ́là. Ọlọ́run èyí sọ ránran, Ọlọ́run èyí sọ kátiká.